name of Jesus. Olúwa tó ń gbàdúrà gbé ọ̀gá sí ìwọ ni Ọlọ́run tí gbogbo ènìyàn yóò máa wá sí ọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run tó ń gbàdúrà, ògo ni fọ́lọ́run lókè ọ̀run, ògo ni fọ́lọ́run lókè ọ̀run, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Gbọ́ ọpẹ́ wa Olúwa, òṣùbà rẹ̀ máa rè é, sára rẹ̀ máa rè ó Jésù. Bí o ti ṣe pẹ̀lú wa ni kò máa ṣe. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run ayọ̀, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn kò ní tán lẹ́nu wa o, ìyìn kò ní tán nílé wa. Àwọ̀ wájú arọ́wọ́ rẹ̀ bàbá ló ṣe é, àwọ̀ ẹ̀yìn wò arọ́wọ́ rẹ̀ bàbá àdúpẹ́ o. Ìyìn kò ní tán nílé wa. Ògo yẹ o onílé ayọ̀, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ o àtọ̀rìṣe, bàbá tó ń gbọ́ àdúrà. Alààyè ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Alààyè ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Bá a ti ń ṣe lọ́jọ́ òní o, àwa ló máa yìn ọ́. Alààyè ló máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Amen. Àmín ní orúkọ Jésù. Ẹ káalẹ́ ẹ̀yin èèyàn mi, á dáa fún lórúkọ Jésù. A dúpẹ́ pé a la oṣù tó kọjá já, oṣù October, àlàájá lágbára Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà. A dúpẹ́ pé Ọlọ́run tì wá lẹ́yìn. Bíbélì sọ pé ó ní mo sùn mo sì jí nítorí pé Olúwa tì mí lẹ́yìn. Ọlọ́run tó tì wá lẹ́yìn ní gbogbo òru oṣù tó kọjá. Ọlọ́run tó jẹ́ ká ń sùn láyọ̀, tó jẹ́ ká ń jí láyọ̀, tó jẹ́ àtọ́jú lójúkú, tí òjá ti palà dín parun. Ọlọ́run tó ń ṣọ́ ìjáde wa ní àárọ̀ kùtùkùtù. Tí a bá jáde lọ, a tún padà wálé láyọ̀ àti àlàáfíà, òde wá ọ̀nà wá. A dúpẹ́ pé àjọ ọmọbìnrin Ọlọ́run ọmọ àṣẹ o. A dúpẹ́ lórí iṣẹ́ wa, a dúpẹ́ lórí jíjẹ, a dúpẹ́ lórí níná, a dúpẹ́ lórí àwọn pásítọ̀ gbogbo jákèjádò àgbáyé. A dúpẹ́ lórí gbogbo àwọn ajíhìnrere gbogbo. A dúpẹ́ lórí aya wọn, a dúpẹ́ lórí ọkọ, a dúpẹ́ lórí ọmọ wọn. A dúpẹ́ lórí orílẹ̀-èdè tí a tẹ̀dé sí, a dúpẹ́ lórí orílẹ̀-èdè tí a ti gbé bí wa. A dúpẹ́ Ọlọ́run alààyè fún gbogbo ètò tó ń bẹ Olúwa ó ṣe lórí àwọn ààrẹ orílẹ̀-èdè gbogbo. A dúpẹ́ lórí àwọn ọ̀jọ̀gbọ́n gbogbo, àwọn tó ń kọ́ wa níwèé nílé ìwé gbogbo. A dúpẹ́ lórí àwọn dókítà, lórí àwọn nurses, àwọn dókítà wa. A dúpẹ́ lórí àwọn ọlọ́pàá, a dúpẹ́ lórí gbogbo àwọn tó ń gbófinró. Bàbá a dúpẹ́ Ọlọ́run ó ṣe àwọn lọ́ọ̀yà, àwọn doctors, àwọn judges. Olúwa a dúpẹ́ àwọn onídàájọ́ gbogbo. A dúpẹ́ lórí àwọn ọba lọ́ba, lórí ìjòyè gbogbo. A dúpẹ́ fún gbogbo tí wọ́n Ọlọ́run ṣe àṣìkò. A dúpẹ́ gbogbo rẹ̀ ju gbogbo rẹ̀ lọ. A dúpẹ́ Ọlọ́run alààyè fún gbogbo tí wọ́n Ọlọ́run fi ọjọ́ mẹ́fẹ̀ẹ̀fà dá. A dúpẹ́ Ọlọ́run alààyè tí afẹ́fẹ́ ń fẹ́. A dúpẹ́ tí òjò ń rọ̀. A dúpẹ́ tí èrè ń sẹ̀. A dúpẹ́ pé àwọn ẹyẹ ojú ọ̀run wọ́n ń kọrin, wọ́n ń rìn, wọ́n ń fò. A dúpẹ́ lórí igi gbogbo tó ń dàgbà. A dúpẹ́ lórí ègbè tí a bá gbìn tó ń hù jáde fún wa. A dúpẹ́ lórí ẹja nínú odò tí wọn ò tán. A dúpẹ́ Ọlọ́run alààyè pé ẹranko ò tán nínú igbó. A dúpẹ́ pé ọ̀gbìn gbogbo tá a bá gbìn ó hù jáde fún wa, ò fi ibi pa wá, èèyàn ò jà wá. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Bàbá a dúpẹ́ ilẹ̀ ò yọ̀ wá. Ọlọ́run ò máa ṣe ilẹ̀ ò gbé wa mì láàyè. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. A dúpẹ́ lórí gbogbo ìdáwọ́lé wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín lórúkọ Jésù. Táyà á dáa fún wa lórúkọ Jésù. Mo kí yín káàbọ̀ sí orí ètò tí a pè àkọlé rẹ̀ ní Olúwa mo dúpẹ́ lórí àwọn ẹbí ìyanu mi. Mo dúpẹ́ lórí ẹbí, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run fún ìyanu ẹbí tí o fún mi, ìyanu tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu tó ń ṣẹlẹ̀ nínú ẹbí mi. I thank God for this amazing family. Your family is amazing family. My family is amazing family. Ní orúkọ Jésù, àwọn family wa, àwọn family kì wa, àwọn ẹbí wa, wọ́n jẹ́ àgbàyanu nínú ọlá, nínú ọlà, nínú ìgbéga, nínú àṣeyọrí. Nínú orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká lọ tààràtà sínú ìwé mímọ́. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa, yẹn ní Sáàmù, orin Dáfídì 105 láti ẹsẹ̀ kìíní. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ọpẹ́ fún orúkọ rẹ̀, ẹ fi iṣẹ́ rẹ̀ hàn nínú àwọn ènìyàn. Ẹ kọrin sí i, ẹ kọrin Olúwa, ẹ kọrin mímọ́ sí i. Ẹ máa sọ̀rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ gbogbo. Ẹ
ẹ máa ṣògo ní orúkọ rẹ̀ mímọ́. Ẹ jẹ́ kí àyà àwọn tí ń wá Olúwa kí ó yọ̀. Ẹ máa wá Olúwa àti ipá rẹ̀. Ẹ máa wá ojú rẹ̀ nígbà gbogbo. Ẹ máa rántí iṣẹ́ ìyanu èyí tó ti ṣe, iṣẹ́ àmì àti àṣàmì rẹ̀ àti ìdájọ́ ẹnu rẹ̀. Ẹ̀yin irú ọmọ Ábúráhámù ìránṣẹ́ rẹ̀, ẹ̀yin ọmọ Jákọ́bù àyànfẹ́ rẹ̀, Olúwa òun ni Ọlọ́run wa, ìdájọ́ rẹ̀ ń bẹ ní gbogbo ayé. Ó ti rántí májẹ̀mú rẹ̀ láéláé, ọ̀rọ̀ tí ó ti sọ, ọ̀rọ̀ tó ti pa láṣẹ fún àwọn ẹgbẹ̀rún ìran, májẹ̀mú tí ó ti bá Ábúráhámù dá àti ìbúra fún Ísákì. Ó sì gbé èyí náà kalẹ̀ ní òfin fún Jákọ́bù àti fún ìránṣẹ́ àti fún Ísírẹ́lì ní májẹ̀mú ayérayé. Ẹsẹ̀ 11 pé ìwọ ni èmi ó fi ilẹ̀ Kénáánì fún ìpín ilẹ̀ ní ìní yín. Ẹsẹ̀ 12 nígbà tí ó sì ṣe pé kéwú ni wọ́n tí ó wà ní iye nítòótọ́ díẹ̀ kéwú, wọ́n sì ṣe àlejò nínú rẹ̀. Nígbà tí wọ́n ń lọ láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè, láti ìjọba kan dé ọ̀dọ̀ àwọn ènìyàn mìíràn, òun kò jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe wọ́n ní ìwọ̀sí nítòótọ́. Ó bá àwọn ọba wí nítorí tiwọn pé ẹ má ṣe fi ọwọ́ kan ẹni òróró mi, kí ẹ má sì ṣe àwọn wòlíì mi ní ibi. Ẹsẹ̀ 13 pẹ̀lúpẹ̀lú ó pe èèyàn wá sí ilẹ̀ náà, ó sì ṣẹ́ gbogbo ọ̀pá oúnjẹ. Ó sì rán ọkùnrin kan lọ síwájú wọn, àní Jósẹ́fù tí a tà ní ẹrú. Ẹsẹ̀ ẹni tí a fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ pa lára, a sì dé nínú irin títí ìgbà tí ọ̀rọ̀ rẹ̀ dé. Ọ̀rọ̀ Olúwa sì dán wò. Ọba ránṣẹ́, wọ́n sì tú sílẹ̀, àní ìjòyè àwọn ènìyàn, ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Ó sì fi jẹ olúwa ilé rẹ̀ àti ìjòyè gbogbo ìní rẹ̀ láti máa ṣe àkóso àwọn ọmọ aládé rẹ̀ nígbà ìfẹ́ rẹ̀, àti láti máa kọ́ àwọn ìgbìmọ̀ rẹ̀ ní ọgbọ́n. Ísírẹ́lì sì wá sí Íjíbítì pẹ̀lú. Jákọ́bù sì ṣe àtìpó ní ilẹ̀ Hámù. Ó sì mú àwọn ènìyàn rẹ̀ bí sí púpọ̀ púpọ̀. Ó sì mú wọn lágbára ju àwọn ọ̀tá wọn lọ. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Etí tí o fi gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù kò ní dohun tó náwó lé lórí. Ẹnu tí èmi náà fi kà á ní orúkọ Jésù kò ní kó bá mi. Ẹnu mi lórúkọ Jésù kò ní pa mí. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Àtẹ̀mí àti ẹ̀yin, a ó fi ìjọba ọ̀run ṣèrè jẹ. Lọ́wọ́lọ́wọ́ yìí ó wọnú àdúrà lọ. A rí ohun kékeré tí a kà yìí, a rí pé ọ̀rọ̀ ńlá ni. Ọlọ́run wà pẹ̀lú Jákọ́bù. Ọlọ́run wà pẹ̀lú àwọn ọmọ tó bí, pàápàá jùlọ Jósẹ́fù. Ọlọ́run ràn án lọ́wọ́. Ó lu àlùyọ. Bí ọ̀tá ṣe fẹ́ kórí kò rí bẹ́ẹ̀ fún un. Bí ẹ̀gún ìdílé ṣe fẹ́ kórí kò rí bẹ́ẹ̀ fún un. Ó lu àlùyọ. Ó di igbákejì ọba, ẹni tí a fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dè mọ́lẹ̀, tí a fi rin dè mọ́lẹ̀, tí a fi pa ẹsẹ̀ rẹ̀ lára. Pàpà síbẹ̀, ó jọba níkẹyìn. Nítorí náà ẹ wá gbàdúrà. Ẹ wá sọ fún Ọlọ́run, ètò tó ní fún mi ní oṣù yìí, Olúwa wá bá mi mú wá sí ìmúṣẹ. Àwọn ètò aláyọ̀ tó mú ní fún mi ní oṣù yìí lórí ẹbí mi, kí ẹbí mi kó ba lè jára dáradára. Aṣá ti kọ wípé èmi àti ẹbí mi á jà wà fún iṣẹ́ àmì àti fún iṣẹ́ ìyanu. Èmi àti àwọn ọmọ tí Ọlọ́run fún mi á wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, Olúwa darapọ̀ mọ́ mi. Tàbá rí ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ nínú ayé mi, Olúwa dáríjì. Olúwa dáríjì. Wọ́n ní Olúwa dán an wò, wọ́n ní ó sì borí. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, gbogbo àdánwò tó máa wá síwájú mi nínú oṣù yìí, Olúwa mú mi borí. Olúwa mú mi borí. Olúwa mú mi borí. Olúwa mú mi borí. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa sì sọ pé wọ́n ní Olúwa sì sọ pé ẹ má fi ọwọ́ kan ẹni òróró mi, kí ẹ má sì ṣe wọ́n àwọn wòlíì mi níbi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa má jẹ́ kí ọwọ́ ayé ó ká mi nínú oṣù tí mo wọnú rẹ̀ yìí, oṣù kọkànlá yìí. Má jẹ́ kí ọwọ́ ayé ó ká mi. Má jẹ́ ọwọ́ ayé ó ká àwọn ọmọ mi ní orúkọ Jésù. Olúwa bá mi kìlọ̀ fún ọ̀tá, bá mi kìlọ̀ fún àwọn ẹ̀gbọ́n ìdílé, bá mi kìlọ̀ fún èpè ìdílé, bá mi kìlọ̀ fún àwọn ìka ènìyàn kó má fọwọ́ kàn mí. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé Olúwa ràn mí lọ́wọ́, torí pé ìwọ ni bàbá tí mo ní, kò sí ẹlòmíràn. Olúwa rọ̀gbà yí mi ká ní orúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ohun tó paríparí rẹ̀ ni wípé ó ní ó sì mú àwọn ènìyàn rẹ̀ bí sí púpọ̀ púpọ̀. Ó sì mú
wọn ní agbára ju àwọn ọ̀tá wọn lọ. Ẹ wá gbàdúrà, ẹ sọ fọlọ́run, Olúwa jọ̀ọ́, Olúwa jẹ́ kí n pọ̀ nínú oṣù yìí. Olúwa má jẹ́ n pẹ̀dín nínú dúkìá ni, nínú ọrọ̀ ni, nínú àlàáfíà ni. Ohunkóhun tó bá ń ṣe tó dára, o ò gbúdọ̀ pẹ̀dín, o gbúdọ̀ pọ̀ sí i. Gbàdúrà kó sọ fọlọ́run, Olúwa mú mi pọ̀ sí i. Bíbélì sọ pé wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú kíún, ṣùgbọ́n nísìnyí wọ́n ti wá di ńlá. Ọ̀run mí sí wọn. Olúwa mú sí iṣẹ́ ọwọ́ mi, mí sí àwọn ọmọ mi, mí sí ìrìn àjò mi láyé. Olúwa mú mi pọ̀ sí i nínú rere, ní dáradára. Olúwa mú mi pọ̀ sí i. Mú kí àlàáfíà mi ó pọ̀ sí i. Mú kí ọgbọ́n mi ó pọ̀ sí i. Mú kí ìrànlọ́wọ́ tí mo rí ń gbà kó pọ̀ sí i. Ó yá gbàdúrà. Mú kí òye mi àti ọgbọ́n tí o fún mi, Olúwa jẹ́ kó pọ̀ sí i. Jẹ́ kí òye àti ọgbọ́n tó fún àwọn ọmọ mi jẹ́ kó pọ̀ sí i. Jẹ́ kí ìbẹ̀rù rẹ nínú ọkàn mi jẹ́ kó pọ̀ sí i. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run, oṣù yóò dára fún mi. Ọlọ́run, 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 ọba tó ń rí jáde níbi àkòrí. Olúwa, lórúkọ Jésù, jẹ́ kí oṣù yóò dára fún mi. Ẹ gbàdúrà, gbogbo àárọ̀ oṣù yìí kó dára fún mi. Ọ̀sán tó ń bẹ lóṣù yìí kó dára fún mi. Alẹ́ tó ń bẹ lóṣù yìí kó dára fún mi. Ó yẹ gbàdúrà pé ní orúkọ Baba, Olúwa darapọ̀ mọ́ mi nínú oṣù yìí. Aláàánú mi, má jẹ́ ó kọ̀yìn sí mi, má jẹ́ ń tẹ́ lọ́wọ́ aláàánú mi. Ó yẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run wà pẹ̀lú Jósẹ́fù, ó mú ìlérí rẹ̀ ṣẹ. Àlárere rẹ̀ wá sí ìmúṣẹ. Ẹ sọ fún Ọlọ́run pé ní oṣù yìí gangan, Olúwa mú kí àlárere rẹ̀, àlárere tí mo ti lá, Olúwa mú wá sí ìmúṣẹ. Gbogbo àwọn àlá ibi tó ń yọ sílẹ̀ ayé mi lẹ́nu, Olúwa palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Olúwa rán mi lọ síwájú ẹbí mi, kó o sì fún mi ní agbára láti borí. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà, ogun ẹbí ló ń jà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé gbogbo ogun tó ń jà mí láti ìran mi, láti ẹbí mi tí ò fẹ́ kí n mókè, Olúwa jù wọ́n lọ, Olúwa jù wọ́n lọ, Olúwa jù wọ́n lọ, Olúwa jù wọ́n lọ, Bàbá jù wọ́n lọ ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Á dáa fún yín lórúkọ Jésù. Àdúrà yín á gbà. Oṣù yìí á jẹ́ oṣù ọmọ, á jẹ́ oṣù àlàáfíà, á jẹ́ oṣù oríire ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Wàá gbàdúrà, wàá sọ fọlọ́run pé Olúwa o, bá mi ya ọwọ́ mi sí mímọ́, kí gbogbo ohun tí mo bá dáwọ́lé nínú oṣù yìí kó yọrí sí rere. Olúwa ya ọwọ́ mi sí mímọ́, gbogbo ìdáwọ́lé mi nínú oṣù yìí, Olúwa jẹ́ ó yọrí sí rere. Gbogbo ìdáwọ́lé àwọn ọmọ mi nínú oṣù yìí, Olúwa jẹ́ kó yọrí sí rere ní orúkọ Jésù, Olúwa wa. Àmín. Ẹ gbàdúrà, ẹ sọ fọlọ́run pé Olúwa, ohun tó yẹ mí lọ́sàn-án ayé mi, Bàbá má jẹ́ kó di alẹ́ kó tó tẹ̀ mí lọ́wọ́. Ẹ gbàdúrà, ohun tó yẹ mí ní àárọ̀ oṣù kọkànlá yìí, Olúwa má jẹ́ ó di ọ̀sán oṣù kọkànlá kó tó tẹ̀ mí lọ́wọ́. Ohun tó yẹ mí ní ọ̀sán oṣù kọkànlá, Olúwa má jẹ́ ó di alẹ́ oṣù kọkànlá kó tó tẹ̀ mí lọ́wọ́. Ẹ gbàdúrà, ẹ sọ fọlọ́run, Bàbá ní orúkọ Jésù, Olúwa tó yẹ mí, tó yẹ ògo rẹ, Olúwa má jẹ́ ká yóò gbà lọ́wọ́ mi ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ gbàdúrà, ẹ sọ fọlọ́run pé Olúwa Ọlọ́run alààyè, fi ọwọ́ rẹ gbé mi sókè lórúkọ Jésù. Olúwa fà mí kúrò nínú ọ̀fìn ayé. Olúwa gbé mi sókè. Olúwa gbé àwọn ọmọ mi sókè. Olúwa gbé ilé mi sókè ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà pé Olúwa má jẹ́ kí àkọọ́lẹ̀ ibi nínú oṣù yìí àti nínú yòókù ọdún yìí, Olúwa má jẹ́ kó ráyè nínú ayé mi lórúkọ Jésù. Olúwa má jẹ́ kó ráyè. Olúwa má jẹ́ kó ráyè nínú ayé mi. Má jẹ́ rí gbogbo àkọọ́lẹ̀ ibi tí wọ́n kọ nípa mi, Olúwa máa parẹ́. Olúwa máa parẹ́ ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Wọ́n ní ìgbà mẹ́ta ló wà nígbà ẹ̀dá láyé, ìgbà àárọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Ẹ jẹ́ ká sọ fọlọ́run, Olúwa jẹ́ kí ìgbà wọ̀nyí, Olúwa jẹ́ kó sàn mí lórúkọ Jésù. Olúwa jẹ́ kí ìgbà yìí kó sàn mí kí n lè ṣe rere lọ́jọ́ ayé mi. Ẹ gbàdúrà, ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ti wà nígbà ọ̀sán, ọ̀pọ̀lọpọ̀ ti wà nígbà alẹ́. Ẹ sọ fún Ọlọ́run ní oṣù kọkànlá yìí, alágbára gíga òde ọ̀run, Olúwa gbà mí. Olúwa jẹ́ kí ọ̀sán àárọ̀ oṣù yìí jẹ́ kó dára fún mi. Ọ̀sán oṣù yìí jẹ́ kó sàn mí. Alẹ́ oṣù yìí jẹ́ kó ní ìtumọ̀ nínú ayé mi, kí n lè máa yìn ọ́, kí n sì máa dúpẹ́ ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tẹ́tí gbọ́ àwọn ètò yìí. Ní kọ́kọ́, a máa mú ètò yìí wá sí nígbà gbogbo láti fún sí etí yín. Ẹ jọ̀wọ́, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa nínú ètò àdúrà wa 712-432-0075 0075 712-432-0075. Kóòdù rẹ̀ ní 782-253 pound 782-253 pound. Ẹ jọ̀wọ́, ẹ lè darapọ̀ mọ́ wa ní Eastern Time, èyí tí a mọ̀ sí aago 6 sí
a máa bẹ̀rẹ̀ ní aago 6 sí aago 7 ní ojoojúmọ́ la máa ń ṣe. A dẹ̀ máa tún ṣe aago 8 sí aago 9 ní èdè Yorùbá. Á dáa fún wa ní orúkọ Jésù. Àdúrà wa gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká kí orí ọ̀fẹ́ bàbá àti ti Ọlọ́run àti ẹ̀mí mímọ́ ó sọ̀kalẹ̀ bí àdàbà ó yára àti ọkàn wa sí mímọ́ ó sì máa bá wa gbé láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Àmín lórúkọ Jésù. Mo kí yín pé a kú àlàjá oṣù tó kọjá. Mo dẹ̀ kí yín káàbọ̀ sínú oṣù kọkànlá. Á dára fún yín. Hallelujah. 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 Ògo ògo ni fọ́lọ́run lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.